àwa yóò bá Muhammad wọlé ọlá. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí Ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí. Wọlé ọlá ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀. Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. Wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára Ànábì ló wà. Shaitani rajim, bismillahir rahmanir rahim. Ya ayyuhal ladhina amanu taqullaha haqqa tuqatihi wa la tamutunna illa wa antum muslimun. Ya ayyuhan nasu taqu rabbakum alladhi khalaqakum min nafsin wahida wa khalaqa minha zawjaha wa batha minhuma rijalan kathira wa nisaa واتقوا الله الذي تساءلون به والارحام ان الله كان عليكم رقيب. يا ايها الذين امنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم اعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وخير الكلام كلام الله وخير هدي نبينا محمد صلى الله تعالى عليه وسلم وشر الامور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة فليعوذ بالله من ذلك. Adúpẹ́ fún Sátìrámánì tó ní ká wáyé taráyé wá, tábà wáyé ta òwúlò, tani ó polo alẹ́ ẹjọ́, tábà wáyé táwọn mutí, tani ó polo alẹ́ ẹjọ́, tábà wáyé táwọn mugbó, tani ó polo alẹ́ ẹjọ́, tábà wáyé táwọn ṣẹbọ, tani ó polo alẹ́ ẹjọ́. Adúpẹ́ fún Sátìrámánì tó ní ká wáyé taráyé wá, tábà wáyé ta ò lẹ́sìn, tani ó polo alẹ́ ẹjọ́. Ọlọ́run káwọn àáfàá wa o, àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́. Ọlọ́run káwọn àáfàá wa, àwọn tó kọ́ wa ní súnà tó yéyéké. Adúpẹ́ adúpẹ́ adúpẹ́, ọ̀rọ̀ wa tọ́ kó ṣe dédé ọpẹ́. Ìbáni ẹ̀dá tó bá mọ núrò amọ̀pẹ́ dá. Aṣíwájú Ànábì wa Muhammad ó ní mọ́ yuridullahu bi khairan yufaqihu fi din. Ṣé gbọ́dọ̀ à ń bábọ̀ láti bí ọ̀sẹ̀ kẹta yẹn? Bí o bá gbàgbọ́ Islam kò lè yé, tí o bá ṣe Islam kọ́lá aláwa kọ́lá Rasul bí fábí sálàfí sọ̀lẹ̀ yìí, Olúwa sọ, Ànábì sọ, asàbí sọ báyìí, ọ̀rọ̀ orin àti ìlú kò lè yé. Àwọn èèyàn lọ́wọ́ máa wò, afọ́sílẹ̀ rẹ̀ sọ pé kí ẹ máa wò yàn sẹ́sìn aburú ni. Ó ní fasadun kabiru alimu muta atiku wa kibaru minhu jailu mutanasiku umma fitinatu fil alamina asimatun lima bima fídì ní yàtàmọ́ sáku. Orin náà ṣáàdùn náà orin náà mo kọ fún yẹn ṣó nílùú nú. Wọ́n ní fasadu kẹ̀bírú aburú tó tóbi àníwò mọ̀tà àtìkù àfáà tó ń fa gbọ́ ọlọ́ọ̀bá ya, àfáà tó mọ̀ pé ó ń ṣe ṣìnà, àfáà tó ń bóra tó mọ̀ pé mùdírù yìí ń bóra, ìmáàmù yìí ń bóra, mùfásírù yìí ń bóra. Wà kìbẹ́rù mi níwù yíṣẹ́ tó wá burú ti àfáà yẹn lọ ní jà ìlú tànàsíkù yẹn aláìmọ̀kan tó ń fi àfáà yẹn ṣe ẹ̀sáǹpù tó ń wá àbùkọ́ṣe àfáà tó ń mutí tó ń bóra tó ń ṣe ṣìnà. Umar fitina tún fìlẹ̀ alamíìnà á sì mọ̀ tu àwọn méjèèjì àdánwò ni wọ́n jẹ́ fúnlẹ̀ ayé lè máa bí ìmọ̀ fídì ní yàtà máa ṣàkó fẹ́ tó bá gbọ́ wọn mú ní àwòkọ́ṣe. That scholar says the biggest problem is the scholars that act contrary to what he read. Another one that is more bigger than his own is somebody that look him as upright and it follow his way. Both of them, they were fitna. Both of them, they were trial for those who watch them, who look upon to them as a model. And mo sọ gbogbo àyà tó bá sọ̀kalẹ̀ sẹ́ àyà kankan sọ̀kalẹ̀ lẹ́yìn Ànábì wa Muhammad. Ọ̀rọ̀ orin tá à ń sọ yìí àwọn àfáà ti yanjú ẹ̀ pé alórin wà á máa dárin táwọn bàbá wa ti dáadáa tó dẹ̀ wúlò tí ò ní lùlù onítẹ̀ bá ti lùlù sí haramu ni tọ́lá bá dùn láti mú wá fún jẹjọ kò sí tó jọ àwọn òpìtàn ló sọ kí sàdíìsì kankan. Àwọn èèyàn wọn gbọ́ àgbọ́yé ẹ̀sìn látara fáàmù pé kí Ànábì sọ ọlọ́ba ní bismillahir rahmanir rahim inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhal ladina amanu sallu alayhi wa sallimu taslima. Allahu akbar. Olúwa ní mi àti màláíkà mi a ṣe ìkẹ́ àti ìgẹ̀
a ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad ẹ̀yin onígbàgbọ́ òdodo ẹ̀yin ẹ tọrọ fún Allahu Akbar. Allah said, I am an angel, we send that blessing on Prophet Muhammad. But oh, you believe, ask for my blessing on him. And all about the Malaika and Toro, all about Toro, Lord of the Toro. How can Almighty Allah is begging? He's seeking. From who? Everything belongs to Almighty Allah. How can he be seeking for blessing, for prophets, from other sources? No! And when this ayah was revealed, nígbà táyà ẹ sọ̀kalẹ̀ bí wọn lọ bá Ànábì pé kéfà nù sọ́ọ̀lì aláìk. Ànábì òní ká ṣe máa sàṣàlátù fún ẹ. They ask him, àti máa ń ṣe fún ẹ tẹ́lẹ̀ lórí àtàyà. Assalamu alayka, ayu anabiyu, wa rahmatullah. You have been doing this one for you when you are reciting at Tashahud. This one that Almighty Allah said we should do. How do we do it? He said, Allahumma salli ala Muhammadi wa ala ali Muhammad. Kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim. Wa bariki ala Muhammadi wa ala ali Muhammad. Kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamina innaka hamidun majid. Àsàlátù tí Ànábì fẹnu ara rẹ̀ kọ́ àwọn sàábé nìyẹn. Ẹ bá kó mùsùlùmí 100 jọ nílẹ̀ Yorùbá yìí bẹ́ẹ̀ mẹ́wàá ló máa mọ̀. Ọ̀pọ̀ tí súnà wa bẹ̀rẹ̀ sí dé tán pariwo ẹ̀. Kódà ibi táwọn Jawahirul Mahani Hasan Bikri tó kó Sọ̀látù Fàtí jọ ó ní Sọ̀látù Fàtí kan ó ló ju Kùránì kó kà ní 6,066 ó wà ní ìwé wọn náà. Kí ẹ sọ pé Sọ̀látù Fàtí ó ju Kùránì lọ. Tí ọ̀rọ̀ àwọn tó kọ́ lọ́ fẹ́ sọ lé ní. You can only understand Islam when you look it through the eyes of the Prophet and his companion. Lọ́pọ̀ pé mọ́rin ìlú lọ́wọ́ bẹ̀rẹ̀ káyọ̀rọ̀ ìfọ̀ akéwòfìdì ọ̀n tó lọ́ bá fẹ́ dáadáa á fún ní àgbọ́yé ẹ̀sìn á fún lágbọ́yé ẹ̀sìn. Àkọ́kọ́ nínú àwọn aburú orin ìmí ó ń ba àkídà jẹ́ ó ń ba tàwíìdì jẹ́ ó ń ba ìgbàgbọ́ jẹ́. Àfààní minasiri la hikima Ànábì kọ́ ló sọ pé nínú orin ọgbọ́n wà ń bẹ orin wo náà dà orin wo náà mọ̀ fẹ́ máa kà fún yín sìn wọ́n náà máa mú ọgbọ́n tó bá wà ń bẹ wá. Many times ẹ máa kó tọ̀rọ̀ lábáwá ẹ máa sọ fún Ànábì húbùlù wà tọ́ni mínà lè yí máa ní ọ nationalism ni Ànábì kọ́ ló sọ bẹ́ẹ̀ adatu bi láàrin kasuna Ànábì kọ́ ló sọ bẹ́ẹ̀. It's only when you learn when you took your Islam from the pristine scholars without any diluted thinking or theory. Nígbà tá a kéré ìkànnì àwọn olórin sákárà ó nígbà tó náà bá dálé ayé ó wá mú màálù ó fi sí yàrá kan àgbò yàrá kan ajá yàrá kan ẹlẹ́dẹ̀ yàrá kan ó lọ́n wá pé àwọn ayé àwọn oṣù àtàjẹ́ pé kí ló ń fi síbí kí ló ń fi síbí kí ló ń fi síbí ó ní àwọn ayé wá change mọ́lọ́ba lọ́wọ́ níbi tó náà bá fi màálù sí wọ́n ti fàgbò sí ibẹ̀ o bọ́lá tó gbàgbò sí wọ́n ti fàjá sí ibẹ̀ o bí wọ́n fàjá sí wọ́n ti ẹlẹ́dẹ̀ sí ibẹ̀ ọlọ́ba ní tẹ̀bá délé ayé ẹ̀bẹ̀rú wọn. You can imagine the change what Allah has done. How could it be possible? Tọ́lọ́mà ní ìsáyà rẹ̀ náà ṣe yá ayakula lahu kun fayakun. Whenever I want to do something I say be and it should be. You are not telling us that witches and wizards they change Allah's plan. Ó ní rèé o àwọn àgbàlagbà tó ti mọ orí tí mo kọ ẹ ohun tó ti mọ bí bá délé ayé ẹbẹ̀rù wọn àlàyé tó láyé ẹ̀yánu sí wọn àlàyé wò ló láyé who owns the world walillahi mulku samawati wal ardi wa ma baynahuma everything belongs to Almighty Allah both the heaven and the earth and what is therein. Àwọn olórin wọ́n máa ń bá gbàgbọ́ àwọn èèyàn jẹ́ nípa pé wọ́n sọ pé àwọn oṣù àtàjẹ́ wọ́n máa ń yí kádàrá lọ́ba padà ìyẹn ni ọlọ́ ààyè olùpẹ̀ kádàrá lè fọwọ́ aago sẹ́yìn rárá kò sí tó jọ ọlọ́ọ̀ba ò ní ká bẹ̀rù ẹnì kankan ó ní wàhálà àtàkùsàwò náà sàwàkùsà ó ní never fear anybody fear me wàyẹ̀ yàfàdì àbúni wàyẹ̀ yàfàtàkùni it is me alone you should be feared èmi nìkan ní ká bẹ̀rù nígbà tọ́rọ̀ yẹ́lò mi ó ní orí ìwọ̀n ajẹ́ ìṣẹ̀jìlá ìjìlá ìwà ayé orí kó má jẹ́ kó ṣèjìlá àwọn aláwọ̀ kan ló jẹ́ bẹ́ẹ̀ o òsùnkú ọlọ́mọdé ìṣẹ́ ọlọ́mọdé kí n dẹ́ṣẹ̀ you are not seeking from Almighty Allah from committing sin. Who are the jinlas? Àdínà tó máa ń bín àdínà mọ́ta òní náà nìyẹn o òní táwọn àgbàlagbà bàbá wa ń gbọ́ náà nìyẹn tó máa pè fún wa láàárọ̀ kùtùkùtù nígbà tá a nímọ̀ òní tó máa gbọ́ ní tó máa pè tó kọ́ pé máa bẹ̀rẹ̀ sí gbọ́ ní burúkú yìí. Èyí máa fi gbogbo ara obìnrin
kíní kan ṣìkìṣìkì kíní kan bàràdì kíní kan ìkébè nígbà táwọn ẹnìkan kọ̀ọ̀kan kúkọ ó lè nìkan là kọ́kọ́ tàbí mo kọ fìgọ́ ètò ìṣòdì òkè ẹnìkan tó kọ́ síwájú mi ẹnìkan tó kọ́kọ́ iná ni mo wá tàn wà bẹ̀bí iná ni mo wá tàn wà bẹ̀bí you can imagine he was accusing of singing a vocal one. He said, no, I'm not the first person. No, my followers, my leader has already sang it before. Àwọn orin tó ń ba ìgbàgbọ́ jẹ́ èyí gbọ́dọ̀ máa ṣe kí ni kò gbọ́dọ̀ máa ṣe. Ọlọ́run ní ká má ṣe ta tẹ́tẹ́. Quran 5:90 to 91. Ó ní yàrá ìrọ̀lẹ́ tí wọ́n mọ̀ ní ìnàmọ̀ kámọ̀rì wàlẹ̀ mọ̀ ìṣirò wàlẹ̀ ansọ́bù wàlẹ̀ asilamu ní jùsùn bí lámọ̀ ṣe tọ́lifà tàdébùlà alákòótó fúlẹ̀. Allah said, oh, you believe intoxicant, pool betting, idol worshiping and soothsaying, keep away. Ẹni òun á ta bàbá òun á ta ẹ̀gbọ́n òun á ta gbogbo ìdílé àwọn làwọn ta náírà púùlù ní tàwọn òwe. Allah said do not do this way. No, forget about that. Me and my entire household are going to play naira pool. Orin nìyẹn o tẹ́yìn náà ń play jọ́tẹ̀ bá ń kó mọ́ jọ́tẹ̀ bá ń ṣègbéyàwó àlọ́ orin tá a bá ń lùlù sísẹ́ haramu ni Islam faramọ́. Òun encourage tọ́lọ́ba ní ká má ṣe kíni ká má ṣe olórin ọlọ́ba ní ká má mutí. Mo délé alẹ́ kíní kan o mo rò pé àfihàn bá ní mo jẹ mádùnmádùn mo bu whisky mo fi whisky sára mo jẹun dín ní pẹ̀lú ìgbín mo tún fi kan gé bíà aláàjì ń gé bíà nílé aláàjì mu whisky ní aláàjì àbí ẹ̀sẹ̀ tí wọ́n tó kọ́ àbí ẹ̀mẹ́ tó kọ́ ni. Allah said do not drink anything intoxicant and he was even proud to say that he drank it in a Muslim home. He be dancing without any reflection. Ẹ máa jó ẹ máa yí di káàkiri ẹ ń dé tọ́sọ́dọ̀ ọlọ́mọ ẹ fi kọ́ ọmọ yín náà. Ó ní ká máa ta tẹ́tẹ́ ó lè máa ta ó ní ká máa mutí ó lè mutí ń tó. Lára ń tá àgbọ̀dọ̀ ṣe pé àgbọ̀dọ̀ fún ọmọ láìka ara article of faith pé to believe in the angel. Mọ́lákùlì mọ́ọ̀tì kò níṣẹ́ tó máa ń ṣe wọ́n ní kó máa pa ìdá ni kó máa pa tọ́lọ́ bá dá. Wọ́n ní ikú olóṣì abára dúdú wọn kò ní nǹkan tó máa jẹun lọ́gọ́ kiri kan ó máa jẹun lọ́gọ́ kiri kan. He was abusing angel of death out of ignorance. You cannot abuse the angel of Almighty Allah. They were doing their own function. How can you blame a striker for scoring a goal? How can you blame a keeper for saving a penalty? How can you condemn a lecturer for saying the truth? Nothing to tell you lies? Buku. Ono de mọ́dún yẹn gbé. Láti kọ̀ ẹ̀ ti tó. Gbogbo àwọn àfa aláburú yìí náà ń ṣiṣẹ́ náà hàn tù náà ń di tíra fáwọn olórin. Àgbẹ̀ àfa mi kíní kan àfa mi tó gbọ́ yí àfa mi tó já sí àwọn àfa ẹ̀. Àfa mi nìkan àfa kíní kan bú àbú ẹ sọ fún wa wàhálà làzim àwọn àfa pọ́nlẹ̀ Yorùbá yẹ kákọ́ mu méjì ẹ sọ fún wa ẹjọ́ òní bàbá Sheikh wa Kamadi Adabi bàbá kó bọ́ tán pé Jaigbade Alao bàbá ò lọ lọ́wọ́. Give us one instance where Sheikh Kamadi Adabi was doing naming ceremony and invited a pakenke drummer to come and sing there. Ẹ̀yin ará lọ́dẹ ẹja mi Sheikh Adamale Ìlọrin àìmọye nǹkan náà ṣe wọ́n fọmọ fọ́kọ ọmọ wọn náà fẹ́yàwó ìjọ náà pé Jaigbade Alao. Àmọ́ ilé nísìn àwọn àfa gbàlódé. Tell us, the past scholars, when they were doing anything, did they ever invite a musician? Ẹ lè rí ẹ̀yin tẹ́ bá gbà lọ lọ́ba ní ìdíkò ló fi sílẹ̀ mi káfa wọ̀lá tẹ́tẹ́ bí tí wọ́n tó ṣe ìtọ́nu lọ́kọ̀ àdúgbò Allah said enter into Islam wholeheartedly never follow the footsteps of Shaitan. Èṣù ló lórí gbogbo tẹ́ bá ń kúrò sí èṣù ni iṣẹ́ èṣù ni kò lórúkọ mí èṣù ni yóò là ń sọ yìí náà. Ọ̀rọ̀ ká bẹ̀rẹ̀ lẹ́ẹ̀mẹsàn ká tó bẹ̀rù lẹ́ẹ̀kan ọlọ́mọdé bẹ̀rẹ̀ láyé bẹ̀rù àwọn àjẹ́ o ẹ̀yà máa mutí o ẹ̀yà máa ta tẹ́tẹ́ o ṣé ọ̀rọ̀ nìyẹn tó lọ́ máa ní ká máa ṣe tẹ́lẹ̀ wọn máa ṣe tó lọ́ máa fi pè wọ́n lókùrọ́ náà nìyẹn ọlọ́ba ní òpùrọ́ ni gbogbo olórin they were liars òpùrọ́ ni wọ́n náà ọlọ́run lókùrọ́ lólórin tó ní pé wọ́n máa sọ tó lè ṣe oníbí kìí máa ro ẹ lójú wàṣàrùwàlá wàá gbé Kùránì o tí wọ́n sọ pé àwọn ìyẹ́ àgbà ní mọ̀kádà fẹ́ ṣàdúrà gbogbo yín kẹ́ ẹ tẹ́wọ́ tí wọ́n ní mọ̀kádà mo máa ń ṣàdúrà ni wọ́n ló fa àìfònífọ̀ tápẹ̀ ó jáwé ìlú borí
These people, they were liars. At the same time, they mislead a lot of people. And because we love them, you don't even think of what they are saying. Ọlọ́ba ní gbogbo nǹkan tí ń bá ní kẹ́ jìnnà sí ẹ jìnnà sí wọ́n tún máa wá ọlọ́ba bá pè wọ́n ló pòrò ọ̀rọ̀ máa ń ṣeré ni olóró ni wọ́n. Ìkan ní Fàsásí àti Mùyíbí ló máa ń jí ànábì láàárọ̀ Bìláàlì ò pè ní fànábì mọ́ Fàsásí àti Mùyíbí. Sọ́gbà àtànábì wa kú àwọn sàbí wa lé wọn kó ní Mẹ́kà àwọn wá sí Áfíríkà àwọn wá sí Nàìjíríà àwọn wá sí Èkó àwọn wá sí Sọlọ òun bá fún wọn lómi náà bá fún wọn lórin. You can imagine telling lies. He said when Prophet was alive, there's two people called Fàsásí and Mùyíbí. They used to wake up the Prophet in the morning. Subhanallah, Moshikum. Turn the Prophet to be a king. So after the death of the Prophet, they were being sent away from Mecca. So then they now come to Africa. From Africa they come to Nigeria. In Nigeria they come to Lagos. From Lagos they went to Isolo. And he welcomed them. And they give him music and songs. Ìrọ̀ ńláńlá Fàsásí àti Mùyíbí kò tẹ̀ ṣe ń gbà yà nábì rárá àfa àtúbà ló wà ẹmọ ẹ̀yìn wa. When Prophet was alive, there's not like Fàsásí and Mùyíbí. Fàsásí and Mùyíbí, they are not existing. Gbogbo ẹ̀ lọ ibi tó tẹ̀ burú sí ó sọ ìtàn ànábì Ismaila àtànábì Ibrahim ṣé bí ànábì Ismaila ọmọ ànábì Ibrahim ṣé ní bàbá súnmọ́ la nígbà yà ànábì bó ló ṣe jọ dọ́gba ànábì Rasaki o ṣé ẹgbẹ́ ànábì Rasaki ni. Ẹgbẹ́ ànábì Rasaki ni nígbà ayé ànábì Ismaila náà tún wá you can imagine the long time the distance between the two of the prophet is more than centuries. Ọlọ́mọ ló ń pè wọ́n ló kùn rọ olólórírọ́ lólórin ọlọ́nìkan náà lẹ́sìn o bàbá gbé wọn káàkiri ni àfáàmì wọn ń gbọ́ wọn ní mọ́tò ń gbọ́ lé o kódà mi máa ń dárin wọn lórí mímbàrí nígbà tọ́rọ òye ọlọ́mọ tó pè wọ́n olópùrọ̀ ṣé wọ́n mọ̀ tó dìnnà. Lára arọ́ tó ń pa ìkọ́ lòun ti ka tíra òun ti kéwújá inú Kùránì lòun ti rí Kábílà àti Ábílà àwọn méjèèjì wọ́n ṣe kùlúbọ̀dì wọ́n bí Ṣẹ̀tíù ibo ló wà which surah which verse that he read in the Quran that Cain and Abel they have sexual intercourse and they have a child called Ṣẹ̀tíù. Which chapter which verse? A blatant liars lanatullah al-kazimin who dey parọ́ ó ní inú Kùránì mo ti rí Kábílà o àti inú Kùránì wo àwọn fẹ́ẹ́ dákẹ́ he was telling lies, was blaspheming Quran and nobody was able to respond that madam forget about it, you are telling lies. Ibi tó kù bàbá ẹjọ́ kù bàbá ẹ bá wọn fa ṣe pọ̀ bẹ́ẹ̀ tó tún jà sówó èèyàn ń parọ́ wọn Kùránì ní Kábílà àti Ábílà wà nínú Kùránì ibo ló ti rí yẹn yẹni àbí nígbà tí ọmọ tó bí lọ́kùnrin tó wá múra bí obìnrin tó wá sóde tiẹ̀ tó ṣe wá sí fún tó wá ní kó fún ilé ọgbẹ́ tó kọ́ bá yá sí. An accursed person, a transgender. He was born as a boy. He not change himself to be a girl. He now come to your own function instead of you to deliver lecture to give him a sermon. That's okay. Donate money for us. We want to build mosque. Build mosque for who? To who? Àná jíjára bí fún wọn olórin sẹ ọlọmọ ní àwọn tó sọnù ni wọn ní dáadáa lọ́dọ̀ kò dúró mẹ ẹ wá máa rí pé gbogbo tó bá sọ kò lè rí bẹ́ẹ̀ nítorí pé ọlọmọ sọ pé àwọn ará bíi wọn máa ń pa irọ́ ìkan nígbà tó ń dọ́dọ̀ Ọlọ́run wọn ní Lágbájá ti kórè náà wọn bá yà kó àṣàkáṣà ló máa sáré bọ́ ń tò say when he went to heaven he was told that people have already cut away all the music so he now collect his own subhanallah mọ̀ṣíkú kò tún wá tó kọ́ máa yí ìtumọ̀ Kùránì padà tàbátí àdá fábàtẹni jẹ́ àbílàábì fáwọn ọ̀dàlẹ̀ you can imagine wrong meaning wrong interpretation tábàtí yàdà ọlọ́mọdé ẹgbẹ́ kó máa bọ́ wọ́ àbílàábì ẹgbẹ́ kó máa bọ́ wọ́ àbílàábì ó ní àbátẹni jẹ́ ọ̀dàlẹ̀ sójọ́ra wọn. Ìsásà máa wù kúbure ẹnìkan kì í gba àlùbọ́sà kó ẹ̀fọ́ where is kúbure the nearest is ìsàsámúsú kùwìrọ̀ ọlọ́mọ nígbà tí òrùn bá tara mọ́ tóòrùn bá wọ́ọ̀kùn tí ò tara mọ́ ibo lẹ́fọ́ tí wá wà ń bẹ̀ àtàlùbọ́sà giving Quran wrong interpretation wrong meaning sẹ̀mí aláàlímọ́nà mi ń dà ọlọ́lọ́mọ tó ń sìn
you can imagine Semia ó ń gbọ́ Liman ẹnikẹ́ni Hamida tó bá yìn Allah hears whoever that is praising him ó ní ọlọ́run alómi tó sọ Allah know who is worshiping wrong meaning ìtumọ̀ tí ò bá lọ ìtumọ̀ tí ò bá lọ sọ ẹ pọ́ntì ọlọ́run ẹ̀kan mo kádà fẹ́ ṣàdúrà báyìí sí pọ̀fọ̀ gbogbo eléyìí ń tà gbọ́dọ̀ tí kí ni kò dẹ̀ sí tó fà ní pé àwọn náà ráwọn àfa ọlọ́fọ̀ àwọn àfa ológèdè àwọn àfa ìrànlọ́ bàtà àwọn olórin jẹ́ ìkànjọ́lódó ó ní kúlẹ̀ àwọn oṣù wàá fọlákì aṣòro káyé lórúkọ tó ń pa àwọn aláyé mísàlì máa lákọ̀ aṣòro káyé lórúkọ èèyàn tó ń gbé náà you can imagine he was reciting Quran and he was using incantation to translate Quran. kẹ́hìn ẹ̀ bá fẹ́ lóògùn owó ẹlẹ́wọ́jú màálù mẹ́rìnlá ewé àfọ̀mọ́ you can imagine a so-called scholar was giving them how to make money ritual. ìkànnì ọ̀tá ìfọ̀gbàlọ́gbọ́ ń gbọ́ Sẹ̀míù nìyẹn ọgbàlọ́gbà ń gbà Mujibu nìyẹn kójẹ́kójẹ́ ní alákọ̀ọ́ṣẹ́ you can imagine he was reciting incantation and he was translating it in a wrong manner. so kẹ́ni káwọn àwọn oníorin náà kọ àwọn àfáà burúkú yìí àwọn wòlámà òṣòwò wọn ni wọ́n rí àwọn ogun wọn máa pọ̀fọ̀ báyìí máa pọ̀fọ̀ lóde ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ fi ọ̀sọ̀ tó ní gbogbo yẹn àfẹ́ ẹlẹ́bọ inú wa ń bí wọn. àwọn ni wọ́n mislead àwọn olórin tí wọ́n ń ṣiṣẹ́ fún wọn wọ́n hàn tó wọ́n ń dítírà fún wọn. nínú ilé mùsùlùmí kò máa gbọ́ ṣàṣàmùrà orin àwọn aláwo ní ṣàṣàmùrà lọ béèrè ògèdègèdè wọ́n jà orin àwọn ẹlẹ́yọ̀ ni. all this music belong to the idol worshipper. Why are you singing it? Why are you playing it in your homes? àwọn tó wá jọ ọmọdé wọn ìkọkúkọ ẹ máa jókòó ni o kí ni ẹ̀rọ náà dẹ̀ ń jó tiwọn kànga ẹ tiwọn sí kànga ẹ dáná bọlé wèrè ló bá dé kí ló dé ẹ wá ara wọn alájà àwọn alátọmọ bá ti bá dé àgbàlagbà amatọmọ bẹntikọlì gbé you don't know why you are Muslims. You are a Muslim because you follow Allah's laws and the prophetic statement. Nítorí jẹ́ Mùsùlùmí nìyẹn náà. Ntọ́nà bá lóhùn fẹ́ tani bá lóhùn fẹ́ o gbọ́dọ̀ fẹ́ whatever that Allah said is not want it. And Prophet sallam forbid you from doing it. You should keep away from it. Àní gbogbo orin tó bá ti lu ìlù sí haramu ni. Part 3 lele part 4 our face àwọn ẹgbẹ́ ní so-called Islamic songs Islamic musician our dawaka and baba wa la ma fi round the up àmọ́ gbàgbé o mo ti quote Quran fún yín o Quran 26 verse 261 Quran 31 verse 6 Quran 2 verse 218 mo ti kà fún yín o pé Ọlọ́run bá ní àwọn tó máa ń tẹ̀lé olórin àwọn tó gbẹ́rù gbọ́nrí ni o òpùrọ́ dẹ̀ ni wọ́n òdẹ́ṣẹ̀ ni wọ́n bákan náà sọ pé ọlọ́ba aláàsọ Kùránì kalẹ̀ fún orin Suratu Yasin ọlọ́ba dẹ̀ tó bá ti ń kọ tó bá ń lùlù ègún ọlọ́ba kó máa jẹ́ kiri kó máa bá Alhaji wa Abdulaziz Adigun Sharafa Salman táwọn kájà ọjọ́ kẹrin olórúkọ Azeez Dele Anibaba adúpẹ́ fún yín o wọn ni wọ́n jẹ́ sponsor wa ní ọ̀sẹ̀ yìí lọ́sẹ̀ tó ń bọ̀ a máa jẹ́ ti Malo Petroleum subhanaka Allahumma wa bihamdika wa nashhadu an la ilaha illa anta wastaghfiruka wa atubu ilayk. wọlé ọ̀la àwa yóò bá Muhammad wọlé ọ̀la. ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọ̀la àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọ̀la dálé lórí wọlé ọ̀la ẹ pàdé Imam Komorudeen Ajala àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọ̀la yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television wọlé ọ̀la 10 to 10:30 a.m. every Sunday wọlé ọ̀la àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára v Muri International Television wọlé ọ̀la 10 to 10:30 a.m. every Sunday wọlé ọ̀la àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára nọ́bì ló wà.